mo ti witness ẹ̀ rí ni mo fi ṣe dáadáa bẹ́ẹ̀ yẹn. olóyún bàjẹ́ lára ẹ̀. ẹ mọ́ kó ṣojú orí sẹ́ẹ̀tì kejì náà ti disrespect mi o. ká ló disrespect ẹ. ṣé ló disrespect mi o ní kò yín ti bàjẹ́ lára mi rí. lájẹ́ mo parọ́ ni. kí ló sọ ọ́ kí ló sọ. yes ma mo ní bẹ́ẹ̀ lè interpret role yẹn. mo interpret ẹ̀dẹ̀ tó yín ti bàjẹ́ lára. no mo ní bẹ́ẹ̀ ṣé no kí ló mean. wọ́n ti interpret role yẹn. ẹ̀gbọ́n ó wà láyé fà. bọ́dé wà ẹ̀ dá sọ̀rọ̀ yìí. ẹ̀gbọ́n. ẹ̀ dá sí ọ̀rọ̀ yìí. ó ní mo ṣe bẹ́ẹ̀ tó yín ti bàjẹ́ lára ẹ̀ rí. ṣé àgbàlagbà wọ̀nyí. Punch in, man. One sec. Ẹ jẹ́ kó lọ sókè náà kí n wò. ṣeun nǹkan tó ṣe fún kejì mi. Mo yẹ pé ní ti ń pa mí.